èmi máa lé bàbá rẹ̀ já wọ ọmọ ewé gbogbo tí jẹ́ kù. ọmọ eléwé májàmájà ọmọ eléwé málọ̀málọ̀. èyí tẹ́ ẹ bá lọ ẹ pè mí ẹ wo bẹ́ẹ̀ wé ṣe ń jẹ́ mi lójú ọlọ bàbá mi àjùmọ̀lọ́ lọ́lọ́ ráyè. ìyá rẹ̀ já kan ìwọ já kan ìyẹn ló kọ́kọ́ fúnná ju ti màmá rẹ̀ lọ. èdè òkúrò tó sánmà òòlù sí máa ìwọ lọ bí etí dùn ni ó jábẹ́ lọ. èdè lókùrò yẹ bẹ ọmọ akọgbọ́n àná rẹ̀ ṣí ìmọ̀ rẹ̀ nìkan ojú bọ̀rọ̀. èdè òkúrò tètè ọmọ aláàláyẹ o. èdè òkúrò gbèrú mi pọ̀ mí níbi oyún ọ̀nà tí gbèrú ra wọn lóko. wọ́n ní tó o bá délé ọmọ mọ̀ wí kó o bá wí òní rẹ̀ ní gbèrú ọgbọ́dọ̀lá nínú oko. sórí pé mo máa lé bàbá rẹ̀ àti lọ. Jàlálùdín àmọ́ òun ó bọ nínú ilé bàbá rẹ̀. ọ̀làmẹ̀kún ní ẹ̀yìn lọ́lọ́lá oyè. ọmọ àríbi ń ọlọ́lá ti ń sẹ́wọ́. ọmọ ìbí wọn sọ́lá àìbí wọn sọ́lá ní dùn wọ́n. ọmọ akánú wọn nítorí kíni wọn nítorí aṣọ funfun. ìwọ lọmọ olókè kan àìnáwọ́ sí bàbá náwọ́ sí ìjì ní ìbáni délé kókókó. ìwọ lọmọ olóyìnbó òkè ọ̀la tí ń ṣíni lówó tọ̀kẹ́tọ̀kẹ́. bàbá wa rẹ́ni tí ń rókè ọ̀la ó nílé ẹni láàyà sí. tọ̀tọ̀kùlú taráàlú tarúgbó tomi dán. bíbọ̀rọ̀ kẹ̀lé ti tálákà léyàlé bàbá náà bàbá òye níran. jáǹtì bàbá ọmọ yẹn ni bàbá ọmọ wálé bàbá ọmọ yẹn ni bàbá ẹ̀gbọ́n bàbá àbúrò. olówó orí aráwùmí èyí funfun kẹ́ àbàjá ń tán yẹrin. tó bá wá sí pààrọ̀ àbàjá ni àbàjá olówó orí aráwùmí ó gbẹgbà kún àbàjá ojú bàbá rẹ̀ ó gbẹgbà keje nínú ilé bàbá tó bí ọlọ́mọ. ọ̀bọ yàbájá ni bàbá tó bí ọlọ́mọ. ó bọ́ bá lé ilé tẹ́sítẹ́sí. ìwọ nìrè èèyàn kúkúrú jí pẹ́ ní kúkú ránṣẹ́. ìgbéraga kọ́ olúwo ọba ló di ọlá ní ẹwà kì í sóhun nínú ilé bàbá tó bí ọlọ́mọ. àbí náà wọ́n bọ nínú ilé yeye rẹ̀. ọmọ sàn ọmọ akitan ọmọ àràkùn